Bàbá mi Olúwo tilẹ̀ Wò ni mo fẹ́ dojú ọ̀rọ̀ mi kọ ní òní. Kábíyèsí o, mo bọ̀wọ̀ fórí adé o, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí lùkẹ̀rẹ̀ kó do kínní, kẹsìn ọba ó jẹ kó pẹ́ o. Bàbá Olúwo tilẹ̀ Wò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá ò fìgbà kan ṣọ̀tá ọba rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yìn ọba lójúlówó ọmọ Yorùbá máa ń wà ní gbogbo ìgbà lọ́jọ́kọjọ́. Àmọ́ bàbá, n ò tó yín pè sákìyèsí o, mo gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, mo kàn fẹ́ sọ̀rọ̀ ọ̀mọ̀ràn kékeré. Ó fojú hàn gbangba pé ọba àdùnnú ni yín, ọba àlùbáríkà sì ni yín. Bàbá tọ́mọ ṣe mú yẹn gan ni yín. Ẹ ṣe ọba tí máa jẹ dúkìá onídúkìá, tí máa gbalẹ̀ onílẹ̀. Ẹ sì ṣe ọba tí máa pa aráàlú lẹ́kún bí àwọn kan. Àmọ́ bàbá, mo fẹ́ pè yín sí àkíyèsí kan gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Ẹ dákun torí t'Ọlọ́run, lọ́ba tẹ nígbàgbọ́ nínú ẹ̀, tẹ́ sì ń fọn rere rẹ̀, tẹ́ ń sọ ìrere rẹ̀, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ má sọ̀rọ̀ nípa òòṣà mọ́, ẹ má bú wọn mọ́, ẹ má bẹnu àtẹ́lu òòṣà wọn mọ́. Al-Quran sọ pé ba'da a'udhu billahi minash shaitani rrajim, lakum dinukum waliyadin. Al-Quran ní ẹ̀sìn tiwọn kó máa jẹ́ tiwọn, ẹ̀sìn tiwa náà kó máa ṣe kíni o, kó máa jẹ́ tiwa náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé mùsùlùmí ni mí, mo sì mọ̀ pé mùsùlùmí lẹ́yìn náà. Ìjẹ́ mùsùlùmí yín ni kọ́kọ́ lu òòṣà wọn, òòṣà tiwọn náà ò sì kọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fi mùsùlùmí yín hàn kò tẹ́ wọn lọ́rùn. Kódà ibi tó burú dé arí inú ẹ tó pe rẹ̀ ní àáfàá gan, tó kórìíra àwọn ìrìn àjò yín nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bàbá Olúwo, orílẹ̀-èdè tá a wà yìí, ẹ mọ̀ pé gbogbo ẹ̀sìn ló fààyè gbà níwọ̀n ìgbà tí ọba ti tako òfin orílẹ̀-èdè. Kò sẹ́ni tí ẹnu ẹ̀ gbà táyà kò àbí tó lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé kẹ́ ẹ fi ẹ̀sìn mùsùlùmí lẹ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ torí pé ẹ jọba. Bí wọn ò sì wá tó bẹ́ẹ̀ láti lè sọ fún yín pé kẹ́ ẹ fi ẹ̀sìn mùsùlùmí lẹ̀, bàbá Olúwo tilẹ̀ Wò, ẹ dákun, ẹ má sọ̀rọ̀ nípa ìbọ̀rìṣà wọn mọ́. Tọwọ́tọwọ́ mo sọ bàbá o, ẹ má sọ̀rọ̀ nípa ìbọ̀rìṣà wọn mọ́, ẹ dákun. Ìwà ni ẹ jẹ́ á fi pe àwọn èèyàn yìí. Ẹni ebi ń pa, ká fún un lóúnjẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Èyí tí ọ̀dọ́dọ̀ wọn tẹ́lẹ̀, ẹjọ́ bẹ̀rẹ̀ sí máa dọ́dọ̀ wọn. Bàbá mi Olúwo tilẹ̀ Wò, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Ìlúfẹ́mi Olóyè Tẹ́lúwà. Èyí tí mo fẹ́ sọ fún yín nù o.